dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí mo sọ nípa tiyín pé ẹ̀rín ayọ̀, ẹ̀rín ìgbéga, ẹ̀rín oríire, ẹ̀rín ìdùnnú ọ̀mà ní wọ́n lẹ́nu yín láṣẹ Elédùmarè. Èmi alábẹ̀fẹ́ kẹ̀mbúyẹ̀rẹ̀ yín náà ni àríjọ́mọ̀jẹun. Mo ní kí n kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ní àṣálẹ́ ọjọ́ ìsinmi. Ẹ má jẹ́ sáláì má kí wa kó àmójúbà. Àmójúbà kí ni? Àmójúbà owó ìtọ́ tó ní àmọ́ padà lórílẹ̀-èdè yìí mà ní ìfẹ́. Bó tẹ̀ tilẹ̀ ní àmọ́ náà tó owó ọ̀mà tó sí lóde, ṣùgbọ́n mo gbàdúrà ara òkú ní ìníwá a ò ní mọ ìnira láṣẹ Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ ló bi mí ní ọ̀sẹ̀ tá a lè kọjá ìpè alábẹ̀fẹ́ kí ló fẹ́ máa ṣẹlẹ̀ ní àṣálẹ́ ọjọ́ ìsinmi. Mo wá ní kèmí náà bí yín léèrè, ẹ gbọ́ kí ló yẹ kó máa ṣẹlẹ̀ ní àṣálẹ́ ọjọ́ ìsinmi àti pé kí làwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní àṣálẹ́ ọjọ́ ìsinmi, bíi kí àwọn èèyàn kó máa pinnu láti fẹ́ múra ibi iṣẹ́ fún ọ̀sẹ̀ tuntun. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ máa rò ó pé Ọlọ́run ṣèṣe mi ti tán náà nù, ṣé wàá padà lọ bí iṣẹ́ ni? Ẹ mọ̀ pé mo ti sọ fún wa, mo láwọn gba àwọn àlejò pàtàkì lórí ètò yìí. Bẹ́ẹ̀ sì ni a ó máa ṣe àríyá lóní rẹpẹtẹ, bẹ́ẹ̀ sì ni pẹ̀lú a ó máa sọ àwọn ọ̀tọ̀ kọ̀ọ̀kan. Ẹ wá jẹ́ kí n bẹ̀rẹ̀ lónìí pẹ̀lú ìtàn tí mo mú wá fún yín. Ẹ jẹ́ n sáré dátọ́ mìíràn. Ẹ káàbọ̀ sórí ìkànnì orí òkè ẹ̀rín Mountain of Laughter TV. Ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, ẹ bá wa follow ẹ bá wa like kẹsì máa bá wa comment. Ẹ dákun ẹ má gbàgbé láti máa bá wa share rẹ̀ sáwọn ènìyàn yín. Gbogbo tí mò ń sọ èyí kò lè gbà yín ní ìṣẹ́jú tó pọ̀, bẹ́ẹ̀ ni ò sì ní ná yín lówó. Ẹ ṣé gan ni, ìbànújẹ́ ò ní dé bá yín. Ẹ ṣé, àdúpẹ́ púpọ̀, a máa rí yín bá. Ẹ ṣeun. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa ní àṣálẹ́ ọjọ́ ìsinmi. Ìtàn tí mo mú wá lónìí, ìtàn arákùnrin kan ni tó jáde nínú ìdílé tí bàbá ti bí ọmọ méje. Ẹ sì mọ̀ pé tí bàbá bá ti bímọ tó ti ń pé bíi mẹ́fà méje, ọmọ àbíkẹ́yìn ìgbà míì wọn a máa sọ pé wọ́n bí by mistake, wọ́n by mistake, ọgbọ́n by error. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni arákùnrin ṣe jẹ́ nínú ìdílé wọn. Bàbá yìí ó gbìyànjú láti rán àwọn mẹ́fà àkọ́kọ́ lọ sí ilé ìwé aládàáni. Nígbà tí ó tó àkókò fún arákùnrin yìí láti lọ sí ilé ìwé, ipa ọ̀mọ̀kún bàbá mọ́, ohun gbogbo lọ bó ti yẹ kó lọ. Ó wá dàbí ìgbà tá à ń là kọjá lórílẹ̀‐èdè lọ́wọ́ ní àsìkò cashless policy tá a wà yìí, téèyàn ò lówó ní ilé ìfowópamọ́ tí ò ní lè rí owó rẹ̀ gbà. Mo mọ tí ẹ̀yin èèyàn mi tẹ̀ ń là kọjá lọ́wọ́ nílé. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣe nǹkan tí ò tiẹ̀ rówó fi ṣe lásìkò yìí. Mo gbàdúrà Elédùmarè yóò la ọ̀nà àbáyọ fún wa, a ó sì rí àánú gbà lọ́wọ́ Elédùmarè. Gẹ́gẹ́ bí mo ti ń sọ̀rọ̀, bàbá yìí wò pé kí ni tí òun fẹ́ ṣe. Ó wá gbìyànjú, ó rán arákùnrin yẹn lọ sí ilé ìwé pọ́ọ́kú lówó ẹ̀ pé kó náà tiẹ̀ lọ wá ẹ̀kọ́ kan kó lọ wà ní. Àmọ́ arákùnrin yìí ó jẹ́ni tó nípinnu tó ga fún ayé rẹ̀. Ó wò pé ayé tó ń wá yìí kò ní jáyé asán fóun. Ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, ǹjẹ́ o nípinnu tó dáa fún ayé rẹ bí? Ǹjẹ́ o tiẹ̀ ń gbìyànjú? Àbá tiẹ̀ ti rò ọ́pin lọ́nà kan àbí lọ́nà mìíràn. Sóun ń gbìyànjú láti ní ìpinnu tó ga. Nígbà mo gbàdúrà nípa tiẹ̀, ìpinnu rẹ kò ní di ohun tí yóò fi di jálẹ̀. Ìpinnu rẹ lágbára Elédùà yóò wá sí ìmúṣẹ. Arákùnrin yìí ó nípinnu tó ga, ó ń gbìyànjú nílé ìwé pọ́ọ́kú lówó ẹ̀ tó wà. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yìí? Ẹni tó ṣẹlẹ̀ náà ni pé kí ni ẹ̀jẹ̀ ń dátọ́ mi díẹ̀. Méjì tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí lọ́sẹ̀ tá a lò kọjá ẹ̀, ẹni àkọ́kọ́ náà ni ìyáàfin Rónkẹ́ aya Sàlàkọ́. Tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn ní ọjọ́ 16 oṣù tá a wà yìí. A gbàdúrà pé a sì ní àsàmọ́dún sẹ̀mí láṣẹ Elédùmarè. Ẹnì kejì náà ni Ọ̀sẹ́yẹmí aya Dáìní. A kì í kú àṣeyẹ ọjọ́ ìbí pẹ̀lú láṣẹ Elédùmarè. Ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ káàbọ̀. Kí ló ṣẹlẹ̀ ní ìgbà tí arákùnrin yìí tó nípinnu tó ga tán?
ipa ẹ̀kọ́ ní orílẹ̀-èdè náà bá sọ pé àwọn fẹ́ ṣe nǹkan kan, àwọn fẹ́ gbìyànjú káwọn ò tiẹ̀ mọ ọmọ kan tí ó mọ ṣàṣojú orílẹ̀-èdè níbi gbogbo àti ní gbogbo ìgbà. Wọ́n fẹ́ fún ẹnìkan ní national award gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Àsìkò yìí wọ́n gbìyànjú láti wá ẹnìkan. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà ní iléèwé, kò ṣeé ṣe fún ipa ẹ̀kọ́ orílẹ̀-èdè láti kàn mú ẹnìkan. Wọ́n wá ní wọn ó ṣèdánwò. Arákùnrin yìí bó ṣe gbọ́ nípa ìdánwò yìí, ó délé ó sọ fún bàbá rẹ̀ pé ó wù òun láti kópa nínú ìdánwò yìí. Ó ya bàbá lẹ́nu, bẹ́ẹ̀ ló ya àwọn ẹ̀gbọ́n rẹ̀ lẹ́nu pé irú ìwọ rárá o, má dánwò. Àmọ́ arákùnrin yìí gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, ó ní ìpinnu, ó ní dandan sá òun máa ṣe. Kódà àwọn ẹ̀gbọ́n rẹ̀ èyí tó jẹ́ pé wọ́n lọ sí iléèwé aládàáni, wọ́n ní rárá o, páwọn ò lè ṣe irú ìdánwò yìí nítorí pé ọ̀pọ̀ èèyàn ló máa ṣe àti pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó mọ̀wé ju àwọn lọ dáadáa ló máa fẹ́ ṣe ìdánwò yìí pé rárá o, àwọn ò ní ṣe níta wọn. Ṣùgbọ́n arákùnrin yìí ó ní mò ń ṣe kéré tó òun máa kópa nínú ìdánwò yìí. Ni bàbá bá ní pé kò sí wàhálà, lọ dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Arákùnrin yìí ló bá dán ìdánwò náà wò. Ìgbà tó dán ìdánwò yìí wò, ẹ dákun sọ sí àṣeyọrí àbí ò sí àṣeyọrí. Ẹ má jẹ́ ń dá wa lágara. Arákùnrin yìí ó ṣe ìdánwò yìí tán gẹ́gẹ́ bí ìyàlẹ́nu fún gbogbo ènìyàn. Òun ló ṣe ipò kíní láàrin gbogbo àwọn tí wọ́n ṣe ìdánwò yìí. Ó perégedé, ó fi bọ̀ọ̀rọ̀, ó fi jẹ̀ka. Kí mo fẹ́ fàyọ́nù tàn yìí ni pé ìpinnu rẹ ó ṣe kókó, ìpinnu rẹ ó ṣe pàtàkì. Tó o bá nípinnu, dúró lórí ìpinnu rẹ yóò sì wá síbi ayọ̀, yóò wá síbi ire lọ́jọ́ kan. Fún ẹ̀yin tẹ́ ẹ bá mọ ẹ̀kọ́ Bíbélì dáadáa, ẹ ó mọ ẹni tí mò ń sọ. Ẹni tí mò ń sọ náà ni King David, ọba Dávìdì. Dávìdì jẹ́ ẹni tó nípinnu. Nígbà tí àti kojú Gòláyátì tó, gbogbo ènìyàn ló sá sẹ́yìn. Gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà tiẹ̀ sọ pé irú rẹ̀ báwo. Ṣùgbọ́n Dávìdì ní eléyìí kéré sóhun tí mo lè ṣe. Èmi nìkan kọ́ wá ni wọ́n ó ṣe. Elédùmarè ni ó ràn mí lọ́wọ́. Tó o bá nípinnu, jẹ́ kó jẹ́ ìpinnu tó dáa, kó o sì gbélé Elédùmarè lọ́wọ́. Elédùmarè yóò sì jẹ́ kó wá sí ìmúṣẹ. Lágbára Elédùmarè, a ó tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fún nǹkan mìíràn tó dáa tá a tún sí lórí ètò yìí. A ó tún mú àwọn nǹkan tó dáa wá. Lágbára Elédùà, wọn ò ní fi ẹlòmíràn rọ́pò mi, bẹ́ẹ̀ la ò sì ní fi ẹlòmíràn rọ́pò yín. Níbi iṣẹ́ yín, ẹ ó ra àánú gbà lọ́sẹ̀ yìí. Ojú ò sì ní tì yín. Ẹ dákun, ẹ má yí ìpinnu yín kúrò láti máa wo ètò yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá sì ní ìmọ̀ràn kan fún wa, a ó gbà, ẹ bá wa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì ní ohun tẹ́ ẹ fẹ́ ká bá yín polówó lórí ètò yìí, ààyè wà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ sọjọ́ ìbí náà, ẹ lè kàn sí wa ní àṣálẹ́ ọjọ́ ìsinmi lẹ́tọ̀. Ètò yìí ní àṣálẹ́ ọjọ́ ìsinmi. Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni Ọláyẹmí Àbẹ̀fẹ́ Kẹ́ńgbéyẹrì. Èmi la rí jó má jẹun. Lágbára Elédùmarè, a ó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o. Ọkàn mi fò fáyọ̀.